Birthday celebration sayi do lamile ka dejuma omo ologo tanji ti oni wale lai lai e ma fo o ma loud gan omo lojo ibi olojo ibi o ku orire o olojo ibi pelu bi igboro se ro keke to ro keke yi ko seyin ba se celebrate birthday Mr. Sayid Olamile Kadejuma ni oni ojo kokandilogbon osu kesan odun ti a wa yi 29 September an ba yin dawo idunu pe le lodun be la tun se ladua fun pe odun eleyi oni jase mo nitori pe ogbo pakapaka logbo alabaun agbola ntagbonrin te wo ori larugbo soge e pe bi mo pe se pe e dagba bi ara oro igbale yin a ma lesi awo eleyi oni pe din e o de ni ba won ku ni rewerewe allahumma amin omo lojo ibi o ya je kedele baba to bi olomo se bi won ikirun agun bi onile obi eleni ateka eleni ewele eru ile baba yin ogbodo dijene jene iwo fa baba yin o si gbodo do ton poro iwo lo ma lakuko gagara tin jiko lodu ona Mr. Sayid Olamile Kadejuma e ku oriri ojo ibi lekan si igba odun odun kan ni your beautiful sister Usman Luka ya todun ola lo ni ki ma kin happy birthday to you Olamile ko happy birthday to you Mr. Sayid o igbadun olaye odun kan lo ma je o happy birthday to you Olamile kan.